Alléluia. Bimotiri Laïsa Wawi Shubanito Riejere Bositi Pemi Bekewa Ọlọ́run àgbáyé àti débẹ̀ ṣe pé wá. A sì mọ̀ pé Ọlọ́run tó dára tó tóbi tó pọ̀ ní ipa àti agbára ni. Ṣùgbọ́n nítorí pé a wẹ̀ yín wá a sì rí pé ẹ dára sí wa. A yìnyín lógo fún ọ̀pọ̀lọpọ̀ orí ọ̀fẹ́ àǹfààní tá ò lè rántí gẹ́gẹ́ bí ènìyàn. Tẹ̀yìn Ọlọ́run aláàánú wa ẹsẹ̀ ń ṣe fún wa. Ọlọ́run wa dúpẹ́ nítorí pé àṣálẹ́ talẹ́ àná kìí ṣe àṣálẹ́ tó gbẹ̀yìn nínú ayé ẹnikẹ́ni nínú wa. Ìdí nìyí tá a fi rí ọjọ́ tòní ojúmọ́ rẹ sí ni. Ọlọ́run wa kìí ṣe nípa ipá tàbí agbára bí kò ṣe nípa ẹ̀mí mi ni Olúwa àwọn ọmọ ogun wí. Ayérayé nínú ọ̀run agbẹ́yíga yìnyín ṣáwa náà la sùn tá a sì jí. A gbé yíga yìí hàn nítorí pé a pinnu pé a wà ń bí ẹsìn fààyè gbà wá. Ju gbogbo rẹ̀ lọ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí ẹni òní yìí ni ọjọ́ tí ẹ̀yin Olúwa ti dá pé a ó máa yọ inú wa yóò sì máa dùn nínú rẹ̀. Ayọ̀ wa rèé Olúwa ẹgbà ọpẹ́ wa. Ẹgbà yẹn wà àmì wa kéré yẹn ni ẹ̀yin Ọlọ́run. Olúwa ẹgbà ọpẹ́ wa. Ẹgbà yẹn wà. Ọlọ́run wa dúpẹ́ fún ìjọ yìí Junior Baptist Church ní Agege. A yìí lógo fún gbogbo àwọn àyànfẹ́ tó wà ń bí tí wọ́n ti ẹ̀ lè fún wa láàyè pé káyé bàbá wa nínú Olúwa káyé wọn sí. A dúpẹ́ lọ́wọ́ yín pé ibi ò síwájú àkókò yìí. A dúpẹ́ pé ibi ò bá wa jí bẹ́ẹ̀ ni kò sì bá wa sùn. Olúwa gba ọpẹ́ wa. Gba yìí wá, gba ọpẹ́ wa, gba yìí wá, gba ọpẹ́ wa. Gbogbo àwọn àyànfẹ́ tó wọ mọ́tò, gbogbo àwọn náà tó ti ẹ̀ wa mọ́tò tara wọn. Ẹnì kọ̀ọ̀kan wa lè pamọ́ bí ẹyin ojú yín ẹ̀sìn mú wa débí. Olúwa gba ọpẹ́ wa. Bàbá gba yìí wá. Aware oníwájú yín. A dúpẹ́ fún ti bàbá wo yín lọ́lá Sunday. Ayìn lógo fún gbogbo àwa tẹ́ ẹ pè ní irú àkókò iṣẹ́ ìránṣẹ́ wọn ní ìjọ union níbí. A dúpẹ́ fún àlùfáà tó ń darí lọ́wọ́lọ́wọ́. A dúpẹ́ Ọlọ́run wa o fún gbogbo àkókò tí bàbá ti fi ṣiṣẹ́. Tíṣẹ́ yóò di ìṣẹ́, tí ò di ìdààmú, tí ò di wàhálà, tí ò di òṣì, tí ò di ààrẹ mọ́ wọn lọ́wọ́. Olúwa gba ọpẹ́ wa. À ń mọ̀pẹ́ wa wá o bàbá wa gbọ́pẹ́. A mọ̀ pé wa wá o bọ̀mọ̀ wa gbọ́pẹ́. Ẹ̀mí mímọ́ wa gbọ́pẹ́ wa o àfihùn mẹ́ta. Jésù Kristì Olúwa wa.